báńkì pọ́kọ̀ ọdún pò sí kú àṣeyẹ. Michael Ọláwọyè tí sọjọ́ òbí lónìí mo wá kí ọmọ àdálẹ́ o ọmọ lọ́nà láàdá ọmọ lọ́mọ ọ̀wálùsẹ̀ ọmọ ẹ̀sọ́ òbòkú ńlẹ́ o ọmọ oníbòkú kan ìbòkú kan ọmọ oníbòkú kan tó jólóyè mẹ́rìndínlógún lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ò bá wa mọ́ gbọ́nà o a kì í jólóyè nílẹ̀ Ìjẹ̀ṣà bàbá ńlá kù bàbá ta ni yóò jólóyè nílé eyín náà ẹ wá mọ́ gbọ́ o agúnyan lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ọ̀sọ́mọ odó òpòrò ìran ìlọ́gì kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́gì rẹ̀ ẹ̀ sárasára ọmọ tuntun nulẹ̀ yóò gbọ́dọ̀ sunkún ọmú ó ti yá o bagúnyan lẹ́kọ̀ọ́ bá wá sọmọ odó pòròpòrò tẹ́lẹ̀rọ̀gì kan bá wá sẹ̀rọ̀ lọ́gì rẹ̀ ẹ̀ sárasára bọ́mọ òòjọ́ bá wá ké nínú ilé bàbá tẹ̀yìn ẹbọ ni wọ́n múrù wọn dáṣẹ́ Michael mo pé mo ti bọ̀ yà nínú ilé bàbá rẹ̀ ó sọdún èyí mo ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ ni tàìtètè wá níkú mele èyí tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Adérónkẹ́ àpè kẹ́ni pẹ̀rí ìrẹ́ àṣeyí sàmọ́dún ọlọ́pàá mi tó lóye òye rẹ̀ oníparẹ́ láṣẹ Elédùmarè ọba gbọ̀gbọ̀ lọ́wọ́ yọ ọjọ́ orí mo pò mọ̀ yọjà wọn ọ̀tá rẹ̀ lọ ni happy birthday to you.